olugbenga yo la mo tun ti lose yi se mo ko so se la mo mu wa ko si le tan lenu wa toro oluwa ni fun wa se se ri mo ti mo mu wa lose yi olomo okun kan ni o lo sori oke o gba we biribiri o gba adura emi re fe bo te ba ri ogun ti bo lara re o dabi eje ni oluwa si wo se laanu o gbiri ayo re le lowo lomokunrin ba ku le ni oke lo ba nlo lo ba pade ore re kan titi ni won ba duro ni won ba jo nsoro kokpe na lomo bi kan to je nigba to fe kuro nle re esu lo ran si o esu ran se ni o mura bi eni to fe lo fa wahala ngoro o si tan le o si ti pin lokun ara re pe gugu okunrin to ba gbo mu bayi won podo wo hun lawo awo koja ni ko won mo wo hun bayi ko mo teju mo hun lomokunrin ba du pe lore legbe titi bo mo birin ti koja ni hun no ba bere si ni wo omo okunrin to ese de lati ori oke to gba we biribiri to oluwa ti da lohun adura ni camera meji oju re won ati lens re lo ba sare focus lo ba nja si you oya wide oya os omu ayangu omu lo angu omu midu angu lo ba ya gbogbo re lo mokunrin ba koja lo ba okan re ti daru gbogbo system re ti daru patapata ko mo tun se mo lo ba sa teju mo nigba to omobirin koja lara re tan to ri pe omokunrin omobirin ti koja lo ba tun lo mu short to ku ti o ti mu ah iwo olomo okunrin kini mo nse yin to je pe be ba ti gba latori oke bayi iran wiwo yi na sa ni se mo wa nda o lejo ni ko mo ni e pepe se o ti nda mi lejo o bigbe kilo le ti mo wo omobirin un se mo wa ti se nkan pelu re ni emi o do won da o lejo ke won da o lejo amo sa yo mo ro lokan re n ti nlo lokan re nigba to n wo omobirin un so bo so lara re so mo orisirisi ara owo re niyan ku si bo ba tan mi o le tan ra re bo ba si tan ra re o le tan lohun temi ni wipe ke sora ke mo kie sara bo luwa ba ti le gbo adura yin ke mo sora ko mo obirin ko ma wa gba ko ma wa gba gbogbo ri ibi aye re tan wo bo ba ti sora bo ba ti nbo latori oke ti nkan kan ti sele to olorun ju mo obirin un o kan ri pere to luwa fun o ti gbe uba ni o ti lo o ti pe taxify wo ibirin lo ma ko ma lo ko baboda re mu se to fi pada sori oke lati lo gba on to luwa fun goji ojo oje mo je ki ro hun oko ba o iran wiwo ina ni oluwa oni je oko ba o to ba di lose to nbo a tun mo soro mi esu oni gbari aye wa lo o dabo.